Allahu Samad.
labda yake ni wale yule wale yako na kufa. Amen. Wala kosa jaso dada. Amen. Wala kosi hapo ile pele. Baba ni nani? Kwa Allah. Baba ni nani? Baba ni dailo. Baba ni nani? Baba ni lilla. Baba ija. Kwenye gurufu. Amen. Ujenda tena sikwa. Estidam eto. Ali zaidi uzwa. Mama kule. Ijezima wewe uzwa. Oh, no, what we're
awa wule tan ko bayi awa ba ko ko si pepe ke se slow lo pa mi o ai wa ba ma ko baba lade wo yi ba pa olorun ba ni o le pada wa ijo ti tin be ra be bi ni ati stone ti ma ko mi ke so do me wa o se mi ni kankan ki so do me dogun o ti ma bela o se mi ni kankan mo ba saba enu ko ba mi sa de pe wo ko mi o tutu loni o wa fokan si o da la so loni o fokan si o tuni bi loni o fokan si o wa fokan si a fokan si lo pa mi ke se ko da le la o yi ko ro ne ko da fun loni e ma wu ya ma to fokan si je pa lata latara yi Elle est bien cousin, elle est bien cousin. Ça y est, yon da, ça y est, yon da. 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 Ça y est, yon Ama din fago ama din moti ama ya giri yanga ama ya dayo re ama le diva ama gbe wiri ama ti daliru ama ti daluru ama re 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 ama ya gba ya gba ama kawo kawo ama وبه نستعين رب زدني
ilma. Adhikur fil kitabi idrisa. Innahu kana siddiqan nabiyya. Qul innama ana basharun mithlukum.
subi tolo ko da ka so fure yuha ilayya enje na ti la nu wa wa da ka so fu aiso annama ilahu ilahu wahidu be ti lo ba ka ko ni ko ba do pe da jamel o mi o ni kan tan nu apanje abi ko ni foundation dan wa ma o je reju le pa arabi eh فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربي احدا اموري اجو بي يما تو با سورو تو يو تو بي سي مو بي اپولون بي بي كو بي تو تو بي لا بي الله يس تي النبي قل فما يما انا بشر مثلكم يوحى imani pe ko si kankan nkankan o si le je kankan ninu kankan wa ti kankan wa foro ilahu ko ilahu wahido o kan si ni ko le pe meji agbara re po o ku fo tun o ku fo si o ti ku fun oto na ibi ati mu nkan nkan ku me amama ilahu ko ilahu wahid ولا نبي يكون فاهمه اي سو صحي ولا العين حق اقول انت ان طول فكو ما ني بي بوكو باغبارا و تي لي و لو لا لا تو تون غوري بوكو او وا غوغو ساجي اغبارا كيكي كو فا اغبارا لالي تو ابا فا اغبارا لالي ابوكو اوكو تو اغبارا لا او غوري كيكي الله اكبر igun osinsin yi o ti to be ba ti sun be ba ti lalakala kan eretere le e ma sa erete n sa n ba ye lesin je e ma sa lobo eni ti o ba ye yin je awon eni oran ni sadi nkan si n fe lodo awon afa tori ti won fe gbomo niyen tori won daru si egberun bembe ilu lori ilu nla si ni nkan kibe ibi oba ni mo ni ko so mo ko si bi nkan o se da to ta ni right da me ko si bi nkan o se da ko fun olodun lo so pa ida o ma bende a wa ni ko ni pa ida bende ka wa da gugu enu a le da gugu enu ipin da ni pa nfa nfa ko tun fesi laarin wa ni yen gbogbo ti won pe fun elebo nko lebo in tan te bi e ko ke sarayi fo ni wa se meji ki le gogo ko lo me ko ni pe in tan te yan bo esin ati to se si ya ko sira o Allah be fa ra ko bo esin ni ilana ta gbe kale fun itosin eni ti o ba jo se ko do ni ilana esin ẹsìn kankan ní ìsìláàmù ọ̀dàdúró ìjọsìn ni kí wọ́n gba ìsìláàmù kọ́ ọmọ wa ní ọ̀nà ìsìláàmù ọ̀njọ́sìn nìyẹn sọ wọ́n á rí ẹ̀sìn yẹn pé oríṣiríṣi ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ẹ̀sìn ní bẹ láyé gbogbo ẹ̀sìn lọ́wọ́ nílànà tiẹ̀ ayọ̀gbà ní púpọ̀ gbogbo ẹ̀sìn tó nílànà tiẹ̀ yìí tó wá ti kó wọnú ìlànà ẹ̀sìn kan tó sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀sìn yẹn ọ ti di ẹlẹ́sìn náà
Yeah, you, no, I have a
pada ke se pe mo feran wo iru mi dun ko tin na oba to ko ni e pa den lona fu oba to ko ni e na fun yo ko ko ke wo re e da wa ka ta ma da fun wa ni le tu a ti ne wa ba ti le to e da fun o wa ma mi bi le be ta bo bo ti mo fokan si na ti ran fe ko fo na lo fo mo yi alhamdulillah ti wan to ni e polongo ba je in wan da si wo pa do ma da si oni won ni ka kọlọ n da je allah o tun pa wa le ka wa je nle lo bi kape nia te pali na te ga ba ti fi ata ka si rata bo bo ta re oni so ni re kape nia te pali na te wa la ma ti fi ata ka si rata Alajiwa Murtado Arasim SMA Awada Eba Awada Kono Eba Awada Kono Eyo mo te wa ni waju oba yi awon mo wore awon mo wore Amino Ruka Eyo mo kekeke e fu ohun waju oba e daru go sibe SMA ẹyin ni aláwọ̀dù ni gbogbo àwọn aláwọ̀dù ẹ̀ṣẹ̀ṣẹ̀ dé ni o tó 250,000 láńgbà lọ́wọ́ ọ̀rọ̀ kìláàdì ni ó pọ̀ pa bọ́ brọ́dà wa níkò ní àláàzẹ̀ brọ́dà wa wọ́n ní owó eléyìí aláta ìdà bíbíre owó táwọn àfáàlì Yes, SMB na fo. Sey bi pato ohun yin ya o pe meji. Ba mo gbo mo se baba. Ayaji dele Muhammad. Ah, imole gbogbo London o. SMB, awon eyan to ba
Imale London, AY. Fresh air. Body paper, no jar, she come on Monteni. Pull it up with it. I'm not going to be able to do it. Our mocket,
Summer.